ninu isipaya ti a fi han mi mo ri wi pe ogo oluwa tan ka ile ayere won si so ninu emi pe ile ayere ile mimo ni ile ayere ile oju bo isin olorun ni ile ayere ile iye mi ayere ni ile abinibi Ayere ni le abinibi Ayere ni le abinibi Ti Oluwa ni le ati ekun re Aye ati awon ti o tedo sinu re nitori o bi ipile re lele lori okun o si gbe kale lori awon isan mi tani yo gori okun oluwa lo tani yo duro ni ibi mimo re eni ti o ni owo mimo ati aya funfun eni ti ko gbe oko re soke si asan ti ko si gbura etan ohun ni yo ri ibukun gba lati odo oluwa ati ododo lowo olorun igbala re ayere ni le abinibi ile mimo Ayere ni le abinibi Awa ni iran tin shaferi re tin shaferi re olorun jacob egbe ori yin soke eyin enu ona ki a si gbe yin soke eyin ilekun ayeraye ki ọba ogoko wọ inu olulu ayere wa ko si ma ṣiṣẹ ara ati iṣẹ iyanu ta ni ọba ogo naa oluwa ti o lagbara to si le oluwa gangan ti o lagbara ni ogun oun ni ọba ogo ayere ni ile abinibi Ẹgbẹ́ orí sókè ẹ̀yin lẹ̀kún ayérayé kí ọba ògo lè wọlé wá ta ni ọba ògo náà olúwa tí ó lágbára tí ó sì le òun ní ọba ògo olúwa tí ó lágbára ní ipá tó ń de ikú olúwa tó ń túni sílẹ̀ olúwa tó ń gbani olúwa tó ń lani olúwa tó ń fúnni ní ayọ̀ olúwa tó ń fúnni ní ìmọ́lẹ̀ òun lọba ògo ẹ̀yin lẹ̀kún ikú agbẹyin de ẹyin lẹkun àìsàn agbẹyin de ẹyin lẹkun àìní ẹyin lẹkun ikú ẹyin lẹkun ìṣòro ẹyin lẹkun àìní lọsíwájú agbẹyin de ní orúkọ jésù a fi ẹjẹ jésù kristu a fi dèyìn mọlẹ a fi tú yín ká láti ìsinsìnyí lọ ìlọsíwájú ti bá ìlú ayèrè láti láfíà jí àjìrán títí ọkọ mi títí dé ebúrú títí dé egbérì títí dé owóde èríkẹ pátápátá gboyin ìlọsíwájú ti dé ìfọkànbalẹ̀ ti dé àó yè àó sí ọlọ́run tọmọdé tàgbà tọkùnrin tóbi.